what in the art to delay you. Yay! Àwọn ọlọ́pàá ti já patán ooo no security ooo hey, ọlọ́pàá ló ń ṣeré o pápá oṣé oṣé obi ti di blackout. Go beat the blackout. Our boss let him move around. Hello? Ah, yes. Yeah? Our boss let him move around, man. Talk shit. When we move on over that one, lad. Oh, they lo safe. Oh, they lo safe. Lataro, lati joy. Okay, I'm going to set it back. Bajaj, this is. He bought it. Oh, this. I will let you. I will set it. Let you give me. Properties. Millions of properties. Millions of. A billion. Okay. Okay. I want the boys. I want to buy Bajaj. Okay. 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 Of a mudenti and it's our way. What is your go check or your fire service? Oh, well, if mama boys, I lie. Me, remember the one more. In Catafi, achieve Bushawai. In Catafi, achieve nothing, achieve Bushawai. One, the more. Oh, shit, I'll party, you know. Àwọn ọlọ́pàá ti bínú. Ee, o ṣe, wọ́n ti bínú tán. Ee, wòlíì tó tún dọ́jú búlẹ̀tì o. Wèrè. Wèrè tó rí ọlọ́pàá tó ń gbébọn tó tún dọ́jú búlẹ̀tì. Àá, nǹkan ṣẹlẹ̀. Kí ló ti ṣẹlẹ̀ báyìí? À, ṣé ò ń gbọ́? Oti di oyebo oyebo nkan ti sele epa bolo pa lo du bi sele si lo du ba ko ju agapa lo du la ta ju sele place le kitchen ah o se woro wọ́n ti gbé bánà mi lọ. Àwọn bá ìsòyìn bọ̀ yẹn o. Káwọ̀ bẹ̀rẹ̀ tó máa kọ́ tán. Kí lọ́lọ́pàá ti àwọn bọ́ ṣe káwọ̀ bẹ̀rẹ̀ tó máa kọ́ tán. Káyì ta ló pẹ̀? Káyì, káyì, káyì. Má jẹ. Anybody ma pe wole Sunday kai. Oh, skeleton man. Skeleton o. Siam. Get the belly. Ẹgbẹ́ àhórí ni ẹlẹ́gbẹ́ gbé lọ yìí. Ọlọ́run ti bẹ̀lẹ̀ ṣe jẹ. Orí kọ́ ló ti bà á. Ó gbéra wọn lélé wọn. Máa wòran. Ibi tó lọ́ba tó ní dúró rẹ̀. Tọ́ba pọ̀ wọn á mi lọ sí ìpínlẹ̀ Kánádọ́ yìí. Ìpínlẹ̀ òní ṣẹlẹ̀. Aláì. Ami ìwèrè tán lọ kó lọ Lekki torí owó ìwèrè tán rí. Lekki tó pààyàn tó ṣe kankan. Ẹ ti ṣe ti Lekki tán sìn, ayé ti bàjẹ́. Gbogbo owó ti waste.
Dami van no go pass o. The van no go pass. Ami van no go pass o. Now na kill us o. Na don kill us finish for Lekki abi. They don kill abi for Lekki. They don kill abi for Lekki. He na no go pass. No Ami van go pass. Life and the rest. Me no dey pang ba gada. But Ami we no Ami we no want that money. Ami, we don't want to that money for Bagada. We don't want to that money. We don't want to that money. No money. We don't want to that money. 2000 naira. No, turn back. 70 people yesterday. 70 souls. Dead. Turn back. 77 people don't die. Turn back. Turn back now. Go back to your fucking parents. Go back to your fucking parents. Go back to your fucking parents. Go back to your fucking barracks! Turn this fucking car back! Go back to your fucking barracks! Go back to your fucking barracks! Go back! Go back to your fucking barracks! I don't go past Bagada! We don't go past Bagada! We don't go past! Go back to your fucking barracks! See their plate number! 2,000 naira! 2,000 souls! And they give us 2,000 naira! They don't give us 2,000 naira, so we don't need your money. We don't need keep people. Go back to your fucking barracks. Go back to your fucking barracks. Go back to your fucking barracks. Now they're money.